This booklet contains my handover notes, secretarial reports, auditor's report, and financial report, where we announce what we have in the bank as of today. So I now want to hand over officially to the main chairman. Key to the boss. All other documents are contained here. So from today, this new expo will be in charge. So once again, we thank everybody for the support given to us during our tenure, and want you to please double that support for this new expo. Thank you very much. Azeez ti di alága fún ẹgbẹ́ Asoju Kọroyin ní Kwara lọ́jọ́ àbámẹ́ta sátidé ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí ní ẹgbẹ́ Asoju Kọroyin nílẹ̀ wa ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara Kwara State Correspondent Chapel of NUJ ni wọ́n dìbò yan ọ̀gbẹ́ni Biọla Azeez tó jẹ́ Asoju Kọroyin fún iléeṣẹ́ ìwé ìròyìn Tribune gẹ́gẹ́ bí alága tuntun fún ẹgbẹ́ ọ̀hún tí ìdìbò sì wáyé ní ilé ẹgbẹ́ náà tó wà ní agbègbè Múrítàlá nílùú Ìlọrin tí ṣe olúlu ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bá a sì mọ̀ wípé bí sáà ẹnìkan bá parí tó di dandan kí ẹlòmíín kógun orí àléfà lẹ́yìn tí alága tó kógbá wọlé Malam Abdulhakeem Garuba tó parí sáà kejì tó sì lo ọdún mẹ́fà gbáko lórí àléfà gẹ́gẹ́ bí alága Asoju Kọroyin fún nípínlẹ̀ Kwara. Ní báyìí o Biọla Azeez ló ti wá gba ipò alága tuntun báyìí tó ti di alága tuntun fún ẹgbẹ́ Asoju Kọroyin nípínlẹ̀ Kwara. Bákan náà ni wọ́n dìbò yan Ibrahim Alaga tó jẹ́ Asoju Kọroyin fún iléeṣẹ́ tẹlifíṣàn TVC gẹ́gẹ́ bí igbákejì alága, nígbà tí Síkírátù Shehu tó jẹ́ akọ̀ròyìn fún iléeṣẹ́ Business Day lòun náà di akọ̀wé owó, àti Hafsat Agunbíadé tóun jẹ́ Asoju Kọroyin fún iléeṣẹ́ ìròyìn NAN. Ní báyìí o ẹni tó jẹ́ arábìnrin Ayọ̀bámi Mosúnmọ́lá òun ni akọ̀wé àgbà fún ẹgbẹ́ Asoju Kọroyin nípínlẹ̀ Kwara báyìí o, tó jẹ́ pé Western Post òun náà ni arábìnrin Mosúnmọ́lá ló ń kọ ìròyìn fún, tó ṣe bẹ́ẹ̀ tó fi ẹ̀yìn ojúgbà rẹ̀ tó fi janlẹ̀ nígbà tí Olúṣèyí Dàsífà àti Arise TV tóun náà ti jáwé olúborí gẹ́gẹ́ bí ayẹ̀wé owó wò fún ẹgbẹ́ Asoju Kọroyin nípínlẹ̀ Kwara. Ní báyìí o gbogbo tọmọdé tàgbà tọ́ o tí wọ́n sì kí àwọn olóyè tuntun pé wọ́n kú oríire ìjáwé olúborí wọn. Lára àwọn tó ti kí àwọn olóyè tuntun òun náà ni Gíwọ́ àgbà fásitì ìlú Ìlọrin. Speech delivered by my humble self as the elected chairman of the Correspondence Chapel of Kwara State NUJ. I give glory to the Almighty God for today. I thank every member of this Correspondence Chapel. I'm extending my thanks and appreciation to members of the Credential Committee. I want all of us to rest on the unity that brought about today. Not only, thank you very much. Not bringing about today ordinarily, but bringing activities slated for today into fruition. It is unity, nothing more. It is love, nothing more. It is determination. And what God has destined to pass. In that spirit, I want us to take it further. Let us take that love further. Let's take that determination further. Let's take that unity further. United, we will break mountains. Amen. I'm calling all of us
to ensure we promote professionalism further than what we have been doing before, so that integrity, individual integrity of our platforms will be sustained, so that we will get greater recognition among our peers in the state and nationally. I am using the opportunity to say it categorically. We are not in fight with anybody. United, we believe we can move mountains. However, any attempt to try to tackle on our rights we will be defended, will be tackled with every constitutional means. We believe in unity. It is unity that has taken us this far. Because of that, we will encourage, ensure improvement in our united voice, so that greater progress, greater development will come individual among us, and then will come to our chapel as our entity. I thank you. I thank you. I thank you so much. I'm emotional now because the SWC member has just said it all. It's not easy to be an unopposed candidate. I know the weight, I know the load you have put on my head. I must not fail you. I will not fail you. I appreciate it. I appreciate it. I have my colleagues here. They came to me, and without coming to me, I know some of you have, served, emerged as aspirants, chairmanship aspirants. No. Come here, can't contest with you. Can't contest with you. Not because they fear because of my popularity or because of the love you have for me already. No. It's like you want to push forward and lead. As Commissioner stated, I will lead. Please, let's lead together. Let's lead together. I cannot do it all alone. I don't have the wisdom. When we have collective wisdom, we'll move mountains. I'm saying it. Please, let's come together. Let's move ourselves forward. Let's move the chapel forward. Thank you. Thank you very much.